àwọn ọmọ mi wọlé. Ọlọ́run ti kọ̀yà fún wa lọ́wọ́ olú bàbá yìí ṣé ìwò mọ̀ pé ọlọ́run ló rẹ̀ sí wa ni ọlọ́run ló wà ṣàpè wọn ni kó tó máa bọ̀ láti òdìdí abúlé alájọbí ló gbé wọn dìde wá fara ìgbàlẹ̀ ọlọ́run ti mọ̀ pé mi léyìn ọ̀kọ̀ọ̀kan àfòmù màálù tí ò ní èrò ta ló lè ṣiṣẹ́ fún bẹ̀rù sọ̀rọ̀ jáde ọlọ́run ló lè ṣiṣẹ́ fún màálù tí ò bá ti ní wọ́n ló lè ṣe fún ọlọ́run ti lọ́la àánú tí wàá bí yẹn. Bímbọ́lá kò lè tó yìí náà kí ló bá kí n tó ṣe Bímbọ́lá kò ṣáà sọ fún ẹ tẹ́lẹ̀ ní sùúrù náà bí ó ní tẹ̀ ní sùúrù bọ́ tèmi ọkọ mi máa kẹ́rù gbóòn lé ni ṣé mo sọ fún ẹ pé mi àti ìlú àti ọmọ ìyá ní kọ papọ̀ mo lè tẹ lọ́rùn ní kí n sáàkẹ́ mo lè ti lé kúrò mi ṣẹ́ mi sára àwọn gbogbo sínú ọkọ láàrin ìgbà àti ẹ̀ rárá. ìwọ tẹ̀tù láyàláyà ó sọ fún mi pé nǹkan tí mo ń ṣe kò bójú mu ó sọ pé nǹkan kékeré ẹ ṣé ibi ṣe báyìí méjèèjì ẹ nǹkan kékeré ni lójú ara ẹ àbí. báwo ló ṣe bá a bí Bọ́lá wo jẹ́ sọ fún ẹ sọ fún ẹ exactly láti jọ tí mo jẹ́ kó yẹ ẹni náà nìyẹn pé ọmọ yìí iṣẹ́ lórúkọ nílé wa tó wá fà ọ́ nílé nǹkan tí ò ṣe rí ó wọ́n ìjọba fà ọ́ nílé lójijì ni. Sọjí ó kọ̀ fà orí ẹ̀ lọ́ra àbí ẹ̀yin ò fẹ́ ra yín ẹ̀ fẹ́ ra yín olójú kòkòrò ni ẹ nǹkan tó lókè tẹ́ ẹ lọ́rùn sórí ìtẹ́ lọ́rùn àbí mo ò dá tó bá wọ obìnrin àbí àfi tó bá ti fẹ́ sẹ́kítírì ẹ̀ ó ṣe gan. ó láwo wò ní sùúrù jọ Ọlọ́run fi gbé jọ lórí jọ má bínú ìyàwó mi jọ. kí n jọ. jọ ìyàwó mi má bínú jọ. kí n jọ. mo ti gbọ́. dènú ẹ. a ní mo ti gbọ́ sẹ́. ṣe o ṣe lẹ́yìn ẹni mi ti ẹ̀ jọ ṣe gan owó wọn tó máa ṣẹlẹ̀ máa lọ mú kọ́kọ́rọ́ sí máa gbé tẹ́lẹ̀ máa lọ tìrìtẹ̀ ṣe yẹ mo ń bọ̀ owó ti máa fi tẹ̀ náà owó àṣà. mi ò tí Bímbọ́lá ẹni sọ Bímbọ́lá. owó ọ̀kadà òun ṣe mí òun gbà mí la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni ṣe ní bákàrà bá lórí àga yín ṣe ló máa lè mú láti lọ lamẹ́ríkà títí lọ́dún lọ́ndọ̀. àwọn sójà kékeré àwọn òkèèrè láti lọ lamẹ́ríkà títí lọ́dún lọ́ndọ̀. agogo ìka òní tán orí mi lù. left. ẹnu la fi ń kọ́ mẹ́jẹ àpèmọ́ tèmi rẹ ohun tí mo fẹ́ ni mo fẹ́ èyí tí mo kọ̀ ní ìwà dá mi lò gẹ́gẹ́ bí ìbéèrè mi. bó fẹ́ àwọn lè mọ̀ ohun tó láyé máa fẹ́ gbọ́. káyé mi dára kí n lówó lọ́wọ́ orí mi fún mi ayé má dààmú mi o mi ò fẹ́. káyé má má torí mi bàjẹ́ o gbogbo ìka má bàa mi lò. owó ọ̀kadà òun ṣe mí òun gbà mí láṣẹ dúpẹ́. kí ló wá ìyàwó rẹ̀ kò yé mi náà kò yé mi mo ṣì ń bẹ̀ lọ́wọ́ ni pé kó jọ bí ṣe bí nǹkan tó yẹ kí n ṣe mo ti ṣe ló bá lóhun àwọn ògbà ló kẹrù bó ṣe kẹrù tó ṣe wà máa tó ṣe jókòó báyìí ó bá bẹ̀rẹ̀ sí rẹ̀ kò yé mi gbọ́dọ̀ ti jáde ní ẹ̀mí tí láti gbà ẹ̀ máa mi ò rí o. ń bọ̀ lọ́wọ́ àti. mi ò rí mi. mi ò rí. Sọjí. Mami. wá gbéra ń sìnkú àlọ́lé àwọn ẹbí ẹ̀ lọ sọ fún wọn bó ṣe ṣẹlẹ̀ pé ò dẹ̀ rí. mo lọ sílé èèyàn kí n sọ pé ọmọ wọn ò sọnù àbí ó yà wèrè àbò ń rẹ́rìn kí n báwọn ìfẹ́ sọ ó máa lè
kí la fẹ́ ṣe sí ṣé kí ni àti ẹjọ́ kò bí ká máa tẹ́wọ́. ẹ bá tẹ̀lé mi màmí ṣe wọn pé máa mọ bẹ́ẹ̀ ṣe máa gbọ́ kalẹ̀ tó lè jágbàlagbà. mi ò lè lọ o. màmí. àná mi ní bọ̀ yìí ẹ̀rọ Olúṣọjí ilé àdáa ni ìyàwó rẹ̀ ń kọ́. ó wà. ó wà rẹ̀ ṣe lọ́kọ̀lọ́kọ̀ lọ bí èrè kò ló bá wọn kí ni kò jágara. dádì nǹkan kékeré kan ló ṣẹlẹ̀. kí ló dé. ọ̀rọ̀ kan wà láàrin mi àti ẹ̀ tí à ń fà tí mo wá sọ pé kó má bínú. ọ̀wá lù ú. ọlọ́run má jẹ́ sá pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ tí mo ṣáà ń ṣàlàyé fún bí mo ṣe ń bá sọ̀rọ̀ ó ṣàrẹ́rìn máa ní àpótẹ́ ti tán nú ẹ̀ pé kí n lọ mú kọ́kọ́rọ́ nù yàrá ká gbé mọ́tò ká lọ síbi kan tá ti máa lọ ṣe fàájì bá jáde sí pálọ̀ mi bá rí mọ́ mo ló gbà bá ti máa dé ta ẹ tó ń ṣọ́ géètì bá ní àwọn orí tó sá kọjá ń sìn tó ń ṣe gángan bí ẹni pé àrùn ọpọlọ ọba kan. nígbìyẹn ya wèrè. bẹ́ẹ̀ ni. ọ̀kárí ọmọdé bá jágbọ́n kúkú ìyá àjágbọ́n sínsìn àwọn ò ní gbà láàyè ni ọ fẹ́ sínú ọwọ́ ayé ni ọ̀kárí àmọ́ kí ni ti bí ìlú lòun o ewé kan lolú ní egbò kan tọ̀pọ̀ kì àbí ọmọ ọba ilé alágbára ló ti jáde àwọn nǹkan ṣe sí òun bọ̀. ọlọ́run gbà mí o. bàbá kó tún ní èsì mílẹ̀. ó ti ní yẹ̀yẹ̀ sí mílẹ̀ kí ni. sọ́ọ̀rì gbọ́dọ̀ ní. bàbá kí ló dé. àwọn àgbà mi ni. ta ni. ọkọ ọmọ ọfọmọ sóògùn àwúrẹ ó fi sóògùn owó ọwọ́ ní rẹ́ẹ̀rẹ́ káàkiri ọjà. gbogbo nǹkan láyé sùúrù ni. ìyí tí mo sì ń kí ọmọ yìí lónìí o mo ní ẹ ṣègbéyàwó tó o tó kó lọ ilé ẹ ọ sáàni jẹjọ ọrùn oṣù làpárò kú sí. wà á yanjú ẹ bàbá mi kí má máa sáré kí má máa bínú bí iye. owó ọ̀kadà òun ṣe ní òun gbà mí láṣẹ dúpẹ́ lọ́wọ́ ẹni ṣe ní bákàrà bá dórí. Sọjí ń béèrè lọ́wọ́ ẹ̀ báwo níbi tó lọ bá ṣe Sọjí báwo ni talk to me náà bá mi sọ̀rọ̀. Túndé bàbá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí mi ṣì wà pé orí mi ó ṣì wà lọ́rùn mi. Kí ló ṣẹlẹ̀? Bá débi tí mo lọ ọ̀rọ̀ bá ọdún rẹ̀ bí àwọn bí Bọ́lá pé bàbá ló ṣẹlẹ̀ o nǹkan tí mo lè lè yìí o kí ni bàbá máa ṣe ó fàdà yọ ni àdá ló fàyọ ó fẹ́ gé mi lórí sọnù ni. ara wọn ló dẹ̀ ta ọ. irú ara wo ló ta rẹ irú ara ta báwo ni. ọ̀rọ̀ ọmọ la máa sọ yìí. ok ṣé ìyàwó tèmi kọ́ ni èmi náà ní tara ni àbí wọ́n fẹ́ bá mi lórí. kí ni a máa ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn báyìí sí. kò yé mi èmi ti sọ tèmi fún wọn sọ ọ́ tó ṣẹlẹ̀ o àwọn bó ṣe máa ṣẹlẹ̀ ẹ̀sìn. ìpàdé nígbà yóò ẹ̀rọ bọ̀dá Sọjí ṣé dáadáa ni ṣáàlà ni ṣáàlà ni dáadáa bàbá lọ́rọ́ mi sí o gẹ́gẹ́ la pè ya. bàbá wo. báyìí ni bàbá yìí lórí ẹbí. bàbá wo lọ sọ. bàbá tí à ń sọ̀rọ̀ wọn láìpẹ́. ṣé wọ́n ní kọ́kùn balẹ̀. ìbò bọ̀dá Sọjí ìfọkànlẹ̀ balẹ̀. ara ọmọ náà ta bàbá o ẹ tàbí a máa gbóhùn bí yẹn nísẹ̀lẹ̀ fọmọ rẹ̀ káà rẹ̀ ní gbóná kó dìbò kan ájọ tèmi sáà ni pé omi pè bẹ́ẹ̀ àyànjú gbogbo rẹ̀. ẹni wọ́n sọ pé kí n wá. bẹ́ẹ̀ ni mi bàbá mi pè é. Túndé wọ́n ní ká wá rí wọn. ìlú Yorùbá ọ̀dọ̀ wa sọ ẹ̀ wọ́n ní kó wá sọ ká kó yàtọ̀ sí ká náà àbídí ló ń sọ ìwọ náà ní ìdílé wọn ní ìdílé. ó bá dáa kí àjọ lọ so that a lè sọ̀rọ̀ yẹn dáadáa kúnná. àjọ lọ ìjọ táwọn ẹbí bá fẹ́ jókòó tí gbogbo wọn máa wà ń bẹ̀ mo lè wà ń bẹ̀ gba irúsìn ṣèbí òun ṣáà. kó ti rí bí inú ẹ̀rù ẹ̀sìn ẹ̀rọ tún ti àṣẹ yín ọ̀yá ìjà lọ. wọ́n lè pa ẹ̀ náà. ìyá ìjà. kálá rè. bẹ́ẹ̀ni nínú wà ní bẹ́ẹ̀ sáyà pa ẹ̀jẹ̀ ni èsùn ti àṣeyàrá ọlọ́pàá gẹ́gẹ́ ìjà rẹ̀.
ọtí á.